má pe ìgbà ní tirẹ̀. Má ṣe gbẹ́kẹ̀lé ẹ̀mí rẹ o jàre. Má pe ìgbà ní tirẹ̀. Má ṣe gbẹ́kẹ̀lé ẹ̀mí rẹ o jàre. Bí a bá ń joyin, bí a bá ń jàdó. Bí a bá ń fi tin ewúrẹ́ jẹ ká òkè. Ká má gbàgbé pé àtìgbò lájẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi. Bí a bá ń mumi ojú lámùsùn o. Ká má gbàgbé pé àtìgbò lájẹ́ láyé o. Ẹ̀dá ayé ṣe àtìgbà o. Wípé ọjà la wá ná láyé. Ìgbà abáná ọjà ìtàn. A ó wá padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹni ní tí ikú ẹ̀ ṣayé rè. Ẹni rántí ikú wa lọ bárẹ̀ o, ikú nìgbẹ̀yìn gbogbo wa. Ènìyàn yóò ẹ kú kálẹ̀ o. Kásá máa kíra wa kú palẹ̀mọ́ ọ̀run. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ. Gbogbo wa la dákadá ikú. Gbèsè tí gbogbo wa jẹ ni. Ìrẹ́kẹ́ mi fẹ́ nìyàn. Tó jẹrẹ mọ́ fún ayé yìí. Tó sọ mi lẹ́rù náà ara mi. Èsì o. Ó mà ṣe o fẹ́ni tí o lọ lọ́rùn. Ènìyàn máa ń ṣe rọra rẹ ju bí ó ti mọ̀ lọ. Ènìyàn máa ń ṣe rọra rẹ ju bí ó ti mọ̀ lọ. Hymn 327 nínú ìwé tó wà ní ọwọ́ wa yẹn, ojú ewé kẹrin nínú ìwé tó wà ní ọwọ́ wa, lówùrọ̀ ọjọ́ àjíǹde tá a lọ́kàn yóò pàdé, ẹkún kanú òru ayé òdópin. A ó kọ lórí ìdíje dúró. Tara tó kọ́ yóò pa.
òjì làwòrán Kristi tẹ́lọ́rùn. Àlèwà náà káyọ̀nà òjì pọ̀tù láyé yóò dúró lórí àgbáyé bá kú lọ. Lórọ̀ ọjọ́ àjíǹde wa, òjì yóò mú òkúrẹ́ wá. Bàbá ìyá ọmọ ara yóò pàdé. Orúkọ Jésù. Orúkọ Jésù. Adúpẹ́ torí pé adá ọjọ́ pé fún ìsẹ̀yẹ fún bàbá wa tí ó di lọ sí ọ̀dọ̀ ara rẹ̀. Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Gbogbo àwọn ẹbí láti mọ̀mọ́ wa àti àwọn ọmọ láti ètò sáà Nàìjíríà rere tí wọ́n pé ipò sínú ìkọ̀dùpọ̀ yìí. Ayọ̀ fún ààbò tó dájú lórí wọn lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Láti bẹ̀rẹ̀ sí náà báyìí wá sáàrin wa. Ẹ mọ́ wá rìn láàrin wa. Gba ìṣàkóso. Jẹ́rẹ̀ẹ́ra rẹ. Ohun gbogbo tá a ṣe orúkọ Jésù Olúwa darí wa. Ìsìn òní, ìsìn ọ̀la, ọ̀túnla Olúwa gba gbogbo. Ṣe ìyanu. Àmọ́ ìyàn Jésù Olúwa wa. Àdúrà Olúwa. Káàbọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé, náà tí ń ṣe ní ọ̀run. Fún àwọn oúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, má fà wá sí ìdánwò, ṣàwa lọ́wọ́ sí i. Ìjọba rẹ tìrẹ, agbára tìrẹ, ògo tìrẹ, láéláé àmín. Ìjọba jókòó, a máa tẹ̀síwájú níbi ọ̀rọ̀ àìsàn àṣálẹ̀ tí bàbá wa olóògbé ọmọọba Adédọ̀tun Adélù nígbà táwọn ìwé ìléwọ́ tó wà lọ́wọ́ wa tí a sì sojú ìwé karùn-ún Jésù yè títí ayé, ẹ̀rù ikú kò bà mí mọ́. Jésù yè nítorí náà ìsà òkú kò ní pa mọ́. Hallelujah. A ó kọrin náà lórí ìjókòó wa. Jésù yè títí ayé,
Lord. Nípa yìí, a fi ara balẹ̀ gbọ́ ẹ̀kọ́ kókà kínní láti ẹnu ọ̀kan lára àwọn ọmọ ológun. The first Bible reading, come forward, sir. The first Bible reading is Genesis 3, verse 17 to 24. And unto Adam he said, because thou hast hearkened unto the voice of my wife, and hast eaten of the tree of which I commanded thee, saying, thou shalt not eat of it, cursed is the ground for thy sake. In sorrow shalt thou eat of it all the days of thy life. 18. Thorns also and thistles shall it bring forth to thee, and thou shalt eat the herb of the field. 19. In the sweat of thy face shalt thou eat bread, till thou return unto the ground. For out of it wast thou taken, for dust thou art, and unto dust shalt thou return. Verse 20. And Adam called his wife, named Eve, because she was the mother of all living. And unto Adam also, and to his wife, did the Lord God make coats of skins, and clothed them. And the Lord God said, behold, the man is become as one of us, to know good and evil. And now let him put forth his hand, and take also to the tree of life, and eat, and live forever. Verse 23. Therefore the Lord God sent him forth from the garden of Eden to till the ground for whence he was taken. Verse 24, the last verse. So he drove out the man, and he placed at the east of the garden of Eden cherubims and a flaming sword, which turned every way to keep the way of the tree of life. Let our glory in Jesus' name. Amen. As we are continuing for the wakekeeping of our father, Pa Ade Dotun Adelu, we shall sing from our CSC book, hymn 935. Bí a ṣe ń tẹ̀síwájú nínú ètò àṣálẹ́ olùgbàgbọ́ àwọn bàbá wa, àwọn kọ̀ọ̀ní láti inú ìwé orin wa, orin 935 ní ojú ewé tó wà lọ́wọ́ wa yẹn, ó wà ní ojú ewé kẹjọ. Máa sùn olùfẹ́ kí o sì máa sinmi lórílẹ̀ àyà olùgbàlà rẹ. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Sùnre lórí ìdúró. Tirẹ̀ tí wọ́n ó máa.
jẹ́ kí a jókòó a ó farabalẹ̀ láti gbọ́ ẹ̀kọ́ kíkà kejì látẹnu ọ̀kan lára àwọn ọmọ olóòkú second Bible reading. The second lesson is taken from the book of 1 Corinthians 15 from verse 20 to 26 for this occasion of my celebration of my darling father, Prince Adedokun Adelu. He goes on. But now, in Christ, risen from the dead, and become the firstborn of them that slept. 21. For since by man came death, by man came also the resurrection of the dead. 22. For as in Adam all died, even so in Christ shall all be made alive. Verse 23. But every man in his own order, Christ the first fruit, afterward that he are Christ at his coming. 24. Then cometh the end, when he shall have delivered all the kingdom to God, even the Father, when he shall put down all rule and all authority and power. 25. For he must reign. He hath put all enemies under his feet. 26, which is the Bible. The last enemy that shall be destroyed is death. May God bless the reading of his word. A ó tẹ̀síwájú nínú ìsìn orin adónígbàgbọ́ fún ẹ̀yẹ ìkẹyìn fún bàbá wa Adélù. Nígbà tá a ṣíwèé wá sí ojú kẹsàn-án, ìgbà sálẹ̀ ti dùn tó fẹ́ra tu ohun gbogbo, ìgbà tí ìtànṣán oòrùn alẹ́ bá ń tàn tó ohun gbogbo. Lórí ìjókòó láti lọ.
láti gbọ́ ẹ̀kọ́ kíkà kẹta látẹnu ẹ̀dà Adémákinwá. Ẹ̀kọ́ kíkà kẹta fún ìsìn àṣálẹ̀ ti bàbá wa ọmọọba Philip Adédọ̀tun Adélù. Mo lárí nínú ìwé epistẹ́lì kìíní ti Apostle Paul sí àwọn ará Tẹsalóníkà orí 4. A ó kà láti ẹsẹ̀ 13 títí dé 18. Ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè ará ní ti àwọn tí ó sùn, pé kí ẹ má bínú gẹ́gẹ́ bí àwọn ìyókù tí kò ní ìrètí, nítorí pé àwa gbàgbọ́ pé Jésù ti kú ó sì ti jíǹde. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tí ó sùn pẹ̀lú nínú Jésù wá pẹ̀lú ara rẹ̀. Nítorí èyí yìí ni àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa, pé àwọn tí ó wà láàyè tá a sì ń bẹ lẹ́yìn tí a sì kú lẹ́yìn dé àtiwá Olúwa bí ó ti wù kí ó rí yóò ṣáájú àwọn tí ó sùn. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tó ń tí ariwo pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi ni yóò sì bọ́ jíǹde. Nígbà náà ni a ó sì gba àwa tí ó wà láàyè tí a sì kú lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwọn sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Ẹsẹ̀ 22 tí ó parí rẹ̀. Nítorí náà èmi á fi ọ̀rọ̀ yìí tu ara yín nínú. Ẹ lọ kó fún sí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Praise the Lord. Ní báyìí a ó fi ara balẹ̀ láti gbọ́ orin èyí tí bàbá fẹ́ràn jù nígbà tí wọ́n wà láyé láti ẹnu ìkan lára àwọn ọmọ olóòkú. Orin tí bàbá fẹ́ràn jù nígbà tí wọ́n wà láyé. Ta ló mọ̀ kó máa bọ̀ níwájú? Praise God. Praise the Lord. Àwọn bàbá wọn fẹ́ràn láti máa kọ lówùúrọ̀ ọjọ́ àjíǹde. Page 4 of the hymn. We have sung it earlier, and other people can join us. Ìgbéyàwó ní sí wọn ò jí.
jọba èrò máa ìgbébù. Praise the Lord. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run fún bàbá wa lórí ọ̀fẹ́ láti kọ orin yẹn náà gẹ́gẹ́ bí ọmọ ṣe sọ láti bẹ̀rẹ̀ dé parí náà ó ti máa ń kọ́ náà nìyẹn. Hallelujah ńlá kan o. Ní báyìí a fẹ́ bá ara balẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí lẹ́nu àwọn ọmọ olókùú a fún ẹnìkan àbẹ́mi àti méjì láàyè láàrin wọn one. A ó fún àwọn àdúgbò ẹnìkan ládùúgbò láàyè a ó fún wọn níbi iṣẹ́ nígbà tí wọ́n wà láyé bákan náà ni a ó fún wọn nínú ìjọ Ọlọ́run láti sọ̀rọ̀ ẹ̀rí. Ó yá ọmọ olóòkú lára ọmọ olóòkú ọ̀rọ̀ ẹ̀rí. Praise the Lord. I don't know what to say. I can say so many things about my father. Was a loving father. Very loving. I love my father with passion. If I continue to say so many things about him, we will not live here today. But I've put everything together in summary. I would say my tribute to my father today, to my loving father. The news of your demise came to me as an extremely good shock because it was the very day I had a special prayer for you that you departed this sinful world to rest with your maker. My daddy, I was told you went peacefully. Daddy me, as I fondly called you. I have no doubt in my mind that you are resting in the bosom of the Almighty God, where there is no more pain and suffering. Daddy me, I have always known how great a man you are. But the events after you left have made the picture even clearer. Your honesty always distinguishes you, and for you, truth does not have any sides. You will always fight for justice and fairness, even if it meant standing alone. I'm continuously flooded by beautiful memories you created in my life. Words alone cannot convey the sea of emotion I'm swimming in. Daddy, I cannot ever forget how you made taking good care of me your priority. The way you used to cajole me with fried plantain to have my hair plaited. Oh, Daddy me, the life experiences we shared. The memories we created are too numerous to mention. I wish I can turn back the hands of time to have more loving memories to share with you again. Daddy, I'm called Omopa Adelu because of the way you showered me with unwavering love and care. You are a loving father, and words cannot convey what I want to say, but what I can say is thank you, Daddy. I may not get to see you physically or hear you speak again, but I see you and hear you every day of my life through your words, action, admonitions, and advice. I'm consoled and grieved to God that you are able to meet many of your grand and great-grandchildren, and also for the honor and privilege that my siblings and I, your children, are the ones to lower your body to your grave. Daddy, your demise has created a vacuum no one can fill. Indeed, an Iroko has fallen. An illustrious prince of Efalaye has passed on. A no-nonsense but principled man has transited to the great beyond. I could never have wished for a better or different father than you. Truly, I know you are in a better place, and you will forever live in my heart. Sleep well in the bosom of our Lord Jesus, my dear Father. Your loving daughter, Adekweju. All I can say now is, it is well with my soul, with my soul. It is well with my soul. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Thank you very much. We really appreciate you for this wonderful word. Ẹ jọ̀ọ́ ìkan nínú àdúgbò ẹ jẹ́ á fún wọn láàyè. Ok, lára ọmọ olóòkú àbí? Ok.
ìṣẹ́jú kan péré náà ni ìṣẹ́jú kan. Praise the Lord. Èmi ni ọkọ first daughter wọn Mr. Akinmo Agumba ní láti Àkùngbá Àkókò. Ìgbà tí bàbá fi sí àwa la gbé tìǹà. Ìtúnú mi dùn sí ni pé last day tí bàbá fẹ́ fi ayé sílẹ̀ ó rí Jésù kò torí ikú. Praise the Lord. Ìtúnú mi dùn sí ni because ọjọ́ gangan tí bàbá fẹ́ kú láàárọ̀ Thursday àgbẹ̀ àyàfọ́tò àwọn àgbà aṣọ ẹ̀ tó wà lọ́dọ̀ àwọ̀ fún àgbẹ̀ fìlà sórí ẹ̀ àyàfọ́tò ẹ̀ bàbá báwo ni olóúnjẹ òwò oúnjẹ omi ló mu wá ẹ̀ mọ̀ pé tágbàlagbà bá ti ń ṣe ìsúkè ó ti ń yá nìyẹn so ìgbà tó máa lọ wá lẹ́ ní nǹkan bíi aago 9 àárọ̀ ìyàwó mi wá lọ pé pásítọ̀ wọn kó wá bá gbàdúrà kó wá bá àwọn owó bàbá ìgbà tó máa dé bàbá tá a máa ń gbàdúrà lójoojúmọ́ tí ì tiẹ̀ dáhùn in fact ohun ẹ̀ gòkè gan ó ní máa wí tẹ̀lé mi ó dẹ̀ bẹ̀ sí wí títí ohun bàbá tún ga ju tèmi lọ that very day ìgbà tó ì máa ṣe wọn ni bàbá àṣẹ tí ẹ lè ṣàmẹ́tò ó ní kò yé mi praise the Lord so inú mi wá dùn pé bàbá rí Jésù kò torí ikú ó jọ̀wọ́ ara ẹ̀ ó sì gbà pé Jésù lolúwa àti olùgbàlà praise the Lord. Amen. Bàbá rí Jésù kò torí ikú orí ọ̀fẹ́ ńlá ni orúkọ Jésù ẹnì kọ̀ọ̀kan wa a ó rí àánú gbà ní àdúgbò tí a wà yìí tàbá ní ẹni tó ní ọ̀rọ̀ ẹ̀rí ẹ jọ̀ọ́ ìṣẹ́jú wa kéré lọ́pọ̀lọpọ̀ ẹ já mind of our time a rí pé àwọn tó sọ̀rọ̀ ṣáájú wọn gbé kúrú náà ẹ jọ̀ọ́ ìṣẹ́jú méjì péré. ẹ kí hallelujah mo kí ìjọ Ọlọ́run bàbá jẹ́ bàbá wa P.A. Adélù wọ́n jẹ́ igbákejì alága ní àdúgbò tí a wà yìí ní ìgbà ayé wọn wọ́n jẹ́ ènìyàn dáradára tí wọ́n dẹ̀ ṣe takuntakun ní àdúgbò yìí àtọmọdé ni àtàgbà ni wọ́n máa ń délé wọn tó dẹ̀ máa béèrè àlàáfíà wọn kí Ọlọ́run kó bá tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere. ẹ ṣe ẹjẹ àpàtẹ́wọ́ ńlá fún Jésù bàbá níbi iṣẹ́ tí bàbá ti ṣiṣẹ́ nígbà ayé wọn bàbá wà níbí ṣọ́ wà níbí amen nínú ìjọ Ọlọ́run. ok àná ẹ máa bọ̀ wájú sá God bless ẹjẹ àpàtẹ́wọ́. Praise the Lord. Nígbà tẹ́ ń béèrè tí bàbá bá jẹ́ ta ló lè wà ń bẹ̀ nínú ti adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé bàbá wa tí wọ́n bá dé sọ̀rọ̀ lónìí ni ìbá máa ń dùn mọ́ mi nú rárá nítorí pé bàbá yìí èèyàn rẹ̀ ló jẹ́ sèmi ọ̀dọ̀ wọn ni mo ti márì lóòkì tí ọmọ tí wọ́n bí láti inú wọn àwọn náà tẹ̀nà ìyàwó tí mo fẹ́ láti kékeré láti age of 6 ni wọ́n ti tẹ̀nà mo sì ń wá sọ́dọ̀ wọn a day after Christmas I must be in this house bàbá ó sì wá yóò jáde yóò lọ gbé bẹ́ẹ̀ kó ti mọ̀ pé mò ń bọ̀ yóò sì gbé bankus mo ti sọ́ndì náà lónìí mo gbé síwájú mi bàbá ò ní mú bẹ́ẹ̀ wọ́n ní kí sáà máa mú lọ àwọn yẹn ní bàbá lé lóòótọ́ bàbá stand ó sì ní principle tiẹ̀ his principle may not be my own principle so bó ṣe rí àwọn èèyàn sọ pé bàbá ọ̀dà bàbá ò ní ọ̀dà bàbá dára Ọlọ́run sì mà kó dára so principle ni bàbá ní n tó believe òun ló ṣe so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn wọ́n ṣe gudugu méje fẹ́mi o tí n bá ti débi wọ́n tẹ̀ ti sọ mí di ọmọ alẹ́ bí ọmọ náà ń pè mí wọn ò pè mí lánàá mọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé mo sì dúpẹ́ fún nǹkan tí wọ́n sọ ní ìsìn pé bàbá ó fi ẹnu ẹ̀ jẹ́wọ́ Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti kíni o olùgbàlà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo nǹkan tí èèyàn bá àmọ́ sọ pé bàbá le bàbá ṣe èmi náà le
èmi náà le kọ́mọ lọ́gbẹ́ mi náà le ṣùgbọ́n Jésù mọ̀ pé tiẹ̀ ni mo gbà Olúwa wà pẹ̀lú gbogbo wa ikú bàbá kò ní jí àkúfà láàrin àwọn ọmọ lẹ́yìn ikú yìí lórúkọ Jésù Kristi àwọn ọmọ ìwọ̀n tún sóríire jù bẹ́ẹ̀ lọ èmi náà ti lọ ọmọ wọn o wọ́n fi pè ní mo ṣe pé o ṣe ṣàdúrà fún àdúrà ń bẹ́ mi náà Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Bàbá mi bàbá Philip Adédọ̀tun Adélù mo ti mọ̀ wọ́n 1970 nígbà kan ń gbé Ìdọ̀sàrà torí mọ̀mọ́ mi ó jẹ́ family friend wọn bàbá lájò but bàbá ò gba nonsense ọmọ bàbá ni mí ìgbà tí bàbá wa kú 72 bàbá ṣáájò dáadáa ni àtìyàwó wọn náà bí bàbá dẹ̀ ti dàgbà tó ń ṣe ará arúgbó tá a bá wálé wá kí wọn wọn á ní kí pẹ̀lẹ́ mà ẹ pẹ̀lẹ́ mà máa ní bàbá ẹ mọ̀ ṣe mà sí mímọ́ ọmọ yín mo já láti ti kàn náà ó ti dàgbà bàbá dá o bàbá dáadáa ni bàbá wa Adélù kí Jésù tẹ̀ sáfẹ́fẹ́ rere. ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún Jésù nínú ìjọ ok ẹ ṣé God bless you ẹ jẹ́ àpàtẹ́wọ́ yẹn dáadáa ní báyìí a fẹ́ bára balẹ̀ láti gbọ́ orin àdákọ láti ẹnu àwọn akọrin ìjọ CAC Ìṣẹ́gun Mọ̀rẹ̀ choir. Praise the Lord. Praise the Lord. A kì í kọrin àdákọ ní Christian Wake. Bọ̀dá fẹ́ kọ ilé yìí nítorí pé bàbá ọmọ akọrin yìí ni wọ́n nígbà tí wọ́n wà láyé tí wọ́n wà ní ọ̀dọ́. Ìyàwó wọn ọmọ akọrin ni wọ́n. Màmá lójú pé yẹn ìgbà tí màmá dàgbà ọmọ tó wá di ìdáná àwọn patronesses wa. Ìdí nìyẹn tí a fi fún wọn ní special concession láti kọ orin àdákọ níbi àìsùn alẹ́ onígbàgbọ́ fún bàbá wa Philip Adélù. Torí ẹ̀ máa lọ pé wọ́n tún gbórin àdákọ wọ CAC tó dé CAC ò dé o ohun tó fà á tá a fi ṣe nìyẹn mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tẹ́wọ́ gbà lọ́wọ́ wa praise the Lord. wọ́n tí a dẹ̀ fẹ́ sọ náà ni pé bàbá wa Adélù ó ti lọ sí ọ̀nà gbogbo ayé ibi tí bàbá lọ ìwọ náà ń bọ̀ wá lọ ó fẹ́ o ó kọ ọ̀nà gbogbo ayé ni ó yá akọrin. Sọ̀rọ̀ rẹ̀ bàbá wa ká ilẹ̀ ó káyé kọ́nìkà ó ṣe ọmọ rẹ̀ tó àìbọ̀ ilé rẹ̀ lọ́la. Bàbá lọ náà rẹ̀ ni ó láti péré. Bàbá o súnlé o. Bàbá o súnlé o. Abiyamọ pàtàkì bàbá onínúure ayé yóò ránṣẹ́ ènìyàn kíní kí o sọ̀rọ̀ rẹ̀ bàbá wa ká ilẹ̀ ó káyé gbòdìgbò ṣe ọmọ ọba alájò àìbọ̀ ilé rẹ̀ lọ́lọ́ dàtàn lọ́nà rẹ̀ ni ó di péré. Àríwọ̀rùn ni wọ́n bóyá ó wà lọ. Òkú máa ń jẹ ìbọn fẹ́ gbogbo ayé ọlọ. Ayọ̀ àrùbọ̀ ń ṣeré lọ́jọ́ kan ni kò ní dẹ́yìn bọ̀. Èsì ni kú jẹ́ kò sẹ́ni tí kò ní san. Èésù ni kú kò sẹ́ni tí kò ní kọ́.
rántí ikú ẹ̀ṣẹ̀ rere lọ́jọ́ kan ní tirẹ̀ adé. Bàbá lọ ní tirẹ̀ rẹ̀ ni ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Bàbá o bàbá o súré o. Bàbá o súré o. Abiyamọ pàtàkì bàbá onínú rẹ̀. Ayé yóò ránṣẹ́ ènìyàn Philip kí o ṣọ̀run rẹ̀. Bàbá wọ ká ilẹ̀ ó káyé gbòdìgbò ṣe. Ọmọ ọba rájò àìmọ̀ ilé rẹ̀ lọ́lọ́. Dọ̀tún lọ nínú rẹ̀ ni ó gbòdìgbò rẹ̀. Ní ọjọ́ karùn-ún oṣù kejìlá nínú ọdún tó kọjá gbàgbọ́ pé ẹni rere lọ. Gbogbo ìgbà tí bàbá lò láyé gẹ́gẹ́ bí àná lórí kiri lọ́jọ́ lójú ẹni. Gbogbo ọjọ́ ayé ènìyàn gẹ́gẹ́ bí ibù àtẹ́lẹwọ́ òun ní kò máa lọ bí bàbá jọ ọlọ́mọ pẹ́. Òun ní ká jẹ́rọ pẹ́ lẹ́nu kò fà nígbà lọ́nà fún. Ayé yóò rẹ̀ ń ṣe wá ó dàbí ẹni kó máa lọ. A fẹ́ ọ̀pọ̀ pọ̀ ṣùgbọ́n Jésù fẹ́ràn jùlọ. Adébọ̀tún súré o. Bàbá o súré o. Bàbá o súré o. Abiyamọ pàtàkì bàbá onínú rẹ̀. Ayé yóò rẹ̀ ń ṣe ènìyàn Philip ní òṣòro rẹ̀. Bàbá wọ bá ilẹ̀ ó káyé gbòdìgbò ṣe. Ọmọ ọba alájò àìmọ̀ ilé rẹ̀ lọ́lọ́. Bàbá lọ náà rẹ̀ ni ó gbòdìgbò rẹ̀. Ẹni wá tó sùn, a ó rí àjíǹde. Adédọ̀tún, súré lárúwó, bàbá súré o. Oníwà tútù bí àdàbà, bàbá onínú rẹ̀. Onítẹ̀rígbà ó sì lọ́yàyà, èyí kan tẹ́bí gbọ́dọ̀ dúpọ́pọ́. Iṣẹ́ rẹ̀ ń fa òsì gbẹ̀ bó ṣe ṣayé rẹ̀ kó sọ̀rọ̀ rẹ̀. Adédọ̀tún, súré lárúwó, bàbá súré o. Bàbá Rónkẹ́, ojú rẹ̀ dára, èyí rẹ̀ dára, àwọn tó kù sẹ́yìn, àbí ọ̀pọ̀ nìgbọ́ ṣe. Ọjà láyé jẹ́ òní àjò láyé ara mi ọjà láyé jẹ́. Kò sẹ́ni máa rọ̀jò tí kò ní fẹ́ padà sílé. Ẹni bá lọ sọ́jà dandan ni ó gbàgbọ́ sílé o. Lálẹ́ ọjọ́ ọjà onílé arẹlẹ̀ bọ̀lọ̀ fẹ́ lọ. Adédọ̀tún ká bí olóore ọ̀nà gbogbo ayé o. Ọ̀nà gbogbo ayé o. Ọkọ rẹ̀ jẹ́ ká bí olóore ọ̀nà gbogbo ayé o. Ikú jẹ́ ọ̀nà sí iye ọ̀nà gbogbo ayé o. Fáwọn tó gba Jésù lórí ìgbàlà ọ̀nà gbogbo ayé o. Bàbá rẹ̀ kẹ́tù lọ ọ̀nà gbogbo ayé o. Bàbá Olúwọlé ti lọ ọ̀nà gbogbo ayé o.
mọ́ láti lọ. Ọ̀nà gbogbo ayé. Ọkọ̀ orí jẹ́ káàbí olórí. Ọ̀nà gbogbo ayé. Adélu. Adédọ̀tun. Sọ̀rọ̀ lọ́lọ́. Bàbá Súlé o. Ẹ jẹ́ kí a dijú ká gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá tí ń bẹ lọ́run ṣe la dúpẹ́ fún ọjọ́ òní. Ọlọ́run tí ò jẹ́ kó wọn kó dí wa lọ́wọ́. Adúpẹ́ pa arójú aráàyè lórúkọ Jésù padà ó lọ gba ọpẹ́ wa. Ògo ni fún orúkọ rẹ. Àfẹlẹsán rí lórúkọ ó lọ bá wa sọ̀rọ̀. Nígbà tí a bá parí ó lọ ajá gbẹ̀yìn ga. Nítorí agbára lórúkọ náà Jésù Kristi Olúwa wa. Ńṣe la dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ọlọ́run tí ó mú ọjọ́ òní bá wa láyé tó sì bá wa láàyè. Ọlọ́run ò jẹ́ kí ohun tí a rò tí kí ó fagilé ọjọ́ òní. A dúpẹ́ pẹ̀lú ọwọ́ Ọlọ́run. Bákan náà kí gbogbo àwọn ìránṣẹ́ tá wà ní ibi, gbogbo àwọn alàgbà ìjọ, ẹ̀yin mọ̀mọ́ wa gbogbo, ẹ̀yin bàbá gbogbo tí ẹ wá lórúkọ Ọlọ́run Olódùmarè. Ọjọ́ yóò jìnnà síra. Àwa kí àwọn mọ̀mọ́ àti àwọn ọmọ ẹ̀kú ìsẹ̀yìndè. Inú wa dùn púpọ̀ fún àwọn testimonies tí a ti gbọ́ nípa bàbá. Inú wa dùn púpọ̀. Mo wá gbàdúrà bíi pé lórúkọ Ọlọ́run Olódùmarè ẹ̀mí gùn àti àlàáfíà Olúwa yóò bí fún gbogbo yín pátápátá. Ibi tí mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò ẹ̀ fún bí ìṣẹ́jú mélòó kan ó ní ibi tí a ti ka ẹ̀kọ́ àkọ́kọ́ tí a kà níwèé Jẹ́nẹ́sísì orí ìkẹta. Màá mú ẹsẹ̀ kan péré níbi tí a kà yìí. Bíbélì wípé nínú ogún ojú rẹ ìwọ máa jẹun títí ìwọ fi padà sí ilẹ̀, nítorí inú rẹ̀ ni a ti mú ọ wá. Erùpẹ̀ sáà ni ìwọ yóò sì padà di erùpẹ̀. Bàbá ká ṣe àgbéyẹ̀wò bí gbólóhùn bí mẹ́ta ń bí. Àkórí wàásù mi ni pé erùpẹ̀ sáà ni ìwọ. Ṣe ni agbẹ́ Ọlọ́run ká pé Ọlọ́run wá jẹ́ Ọlọ́run. Gbogbo alámọ̀ ìtàn orílẹ̀-èdè Nàìjíríà dáradára. Àmọ́ gbogbo àwọn tá a ti gbé kẹ̀ lórí Nàìjíríà ṣùgbọ́n tó bá síbẹ̀ tá a yí padà. Ìjọba ń yí padà. Ohun gbogbo ló yí padà lórílẹ̀ Nàìjíríà táwa yìí. Nínú ìdílé owó yí padà. Ọ̀pọ̀pọ̀ owó tá a rò pé kó lè yí padà ó yí padà. Tábà ìpínlẹ̀ Ọ̀ṣun àrùnpọ̀ àwọn tó ń yí padà. Pèlè kò sọ nǹkan tó dó tètè láé. Ṣùgbọ́n tá a bá wo ibi tí a kà yìí, a rí gbóná tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá tí ó sì yí padà láti ìgbà tó ti jáde. Kí ló tó fa gbóná yìí? Ènìyàn ló fà á. Torí pé tá a bá wí tá a ti ka lé ẹ̀kọ́ tá a kà, a rí pé nípa ìgbọ́rọ̀ ènìyàn Ọlọ́run mú àwọn gbólóhùn kọ̀ọ̀kan jáde wá láti tàbí kàábọ̀. Ìgbà tó lọ ń dé ibi tí a dé yìí, àwọn gbólóhùn tó lágbára ó jáde púpọ̀, gbólóhùn tó lágbára tó sọ bí àwọn èèyàn ṣe jẹ́, ìṣẹ̀dá wa, bí a ṣe rí òpin wa. Lórúkọ Olúwa a ó fààyè ìsílẹ̀ dáradára. Màá mú ẹsẹ̀ bíi méjì, gbọ́dọ̀ bíi méjì. Bíbélì pé títí ìwọ fi padà sí ilẹ̀. Ẹ wo gbólóhùn yẹn, ó lágbára púpọ̀. Ó gbé ènìyàn nìyẹn. Bí ọba bá kú, níbo la máa ṣe fẹ́ sí? Bí tálákà bá kú, níbo la máa ṣe fẹ́ sí? Àti ìrí ẹnìkan tó lówó ká sọ pé tó bá ti kú ẹ̀sùn ọmọ òfurufú. Ṣó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí? Àwọn adájọ́ mi lè fẹ̀ ṣé bẹ́ẹ̀ mọ àwọn tọ̀ nípa ìlú yìí. Àwọn alágbára tó ní agbára tó dàgbà powerful. Ṣùgbọ́n níbo la ṣí wọn sí? Ilẹ̀ náà ni. Ẹ jọ àkóso sórí máàlù. Gbogbo àtàwọn bí ẹ̀jẹ̀ ká pọ̀ náà ló wà. There's a call. I need to fear this God. There's a God that already decree and will never change. Ọlọ́tọ̀ máa ń sọ̀rọ̀ tó sì máa rí bẹ́ẹ̀. Nígbà tí gbọ́dọ̀ yẹn jáde
látọ̀dọ̀ ọlọ́run títí wọ́n fi padà sí ilẹ̀ ẹ wá wo gbólóhùn tó tún tẹ̀lé bíbélì pé nítorí inú rẹ̀ láti mọ̀ wá ọlọ́run wá kí ádámù ó kì í délé fún ó kì í délé pépépé fún kẹ̀kẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ ó ká lọ fọ́rọ̀ àwọn wẹ́gẹ́lì ọ̀ṣẹ́ gbogbo ẹ̀ ọba dábàá tó dá ẹgbẹ́ níbo la ti wá inú ilẹ̀ níbo la ti wá wá. ṣé téèyàn bá ń kọjá lọ kó wọ aṣọ tó dára gan tẹ́nìkan bá mú eruku tó mú tó ṣe kiri tó dàlù ṣé kò ní bínú? abínú àbí níbo la ti mú wá ilẹ̀ ẹjọ́ yẹn ọlọ́run ẹjọ́ ẹ jẹ́ ká mọ̀ pé ènìyàn ni wá orí ọ̀fẹ́ lọ́la nínú bàbá jókòó just the mercy of God orí ọ̀fẹ́ àtàná ọlọ́run la ní lórí ẹ̀rù wa tẹ́ wéjì lẹ́nu kúrò kò ní bọ́sọ̀ lórí yín orí ọ̀fẹ́ ọlọ́run ni o ọlọ́run ló mú wa dúró is God ọlọ́run ló mú wa dúró ọlọ́run ló jẹ́ kárí ọjọ́ òní kì í ṣe pa ipá wa kì í ṣe pa tara wa ọlọ́run fún ara ẹ̀ ni ọlọ́run wa sọ fún Ádámù àti Éfà nínú ẹ̀ láti mú ẹ wá erùpẹ̀ sáà ní ìwọ ẹ̀ṣẹ̀ ẹ̀fẹ̀ àwọn gbólóhùn yẹn gbólóhùn ìpawí ni gbólóhùn tí òun náà ọlọ́run dùn gan-an ni nígbà pé ọmọ bá ṣẹ̀ kí bàbá wa sọ gbólóhùn tó lágbára tó sọ sí ìkàlélúyà ní gbólóhùn fi jáde erùpẹ̀ sáà ní ìwọ bó o fẹ́ bó o kọ̀ wọ́n sì di erùpẹ̀. Ibi tó gbé nìyẹn mọ nìyí ó tán if you are beautiful you are handsome that is the essence of man on earth erùpẹ̀ ní àwọn sì padà di ìpè ṣé ní gbólóhùn tó ń jáde yìí olóṣèlú balára ẹ wọ lórí bàbá 91 kórè yẹn 6 to 7. ìyẹn ni pé gbogbo àtàwà bí bákan náà gbólóhùn yìí ó wà kí ó dípẹ́ ní àwọn sì di erùpẹ̀ náà ṣe rí ikú ẹ̀wọ̀n bí dáadáa ẹnìkan ní ìfà ikú sọ gbólóhùn kan ní ikú nípa ikú I have a test with me gbogbo àtọ́lágbé celestial minister ni ó ní death as I see it ó wá sọ nínú ìwé yẹn pé iṣẹ́ wa náà máa ń wá ikú ìdúró máa ń dó ikú máa ń dó ni. You don't have application for death. Gbogbo ẹyin mọ̀mọ́ lówó ẹnu bá àbá tẹ́lẹ̀ wà níbi ẹ̀wọ̀n bí kò fẹ́ dákẹ́ báyìí o. Tẹ́ẹ̀tì lọ sí àádọ́rin ọdún ṣẹ̀fẹ̀ wà ní àbí ta ló fẹ́ kọjá lọ ta ló fẹ́ tó kàn ẹ̀ lọ́wọ́ sókè. Kò sí bẹ́ẹ̀ bá ní mọ́tò ẹ máa ṣe kí ni ẹ máa yọ àpò. That is we don't apply for death with certificate. Ẹ̀wọ̀n bí o àìkọ lẹ́tà sí ikú àìkọ application gbẹ̀ngà ẹ̀jẹ̀ bá mi mú lọ sọ́dọ̀ pásítọ̀ mo fẹ́ kí ẹ ṣe fún mi ní ọ̀túnla ṣé tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ni kéyí ti wọ́ lẹ́nu ẹ̀yẹ kó mọ̀ lè jẹ̀ pààlà mọ́ káàtó kó máa fa lélẹ̀ ìrọ̀ ayẹyẹ kó máa foríkì kó máa ṣe kíni kó máa fi mú. We don't apply for death but let me tell you either one like or not death will come. Death will come. One day death will come. Ẹjọ́ àwọn èèyàn Ọlọ́run bàbá ti kọjá lọ báyìí. Bàbá is no more. Is no more. Ẹgbẹ́ àtàwọn akọrin wọ́n ti fa ní wàásù gan. Àdúgbò lọ́wọ́ yín lórúkọ gbàgbé ẹgbẹ́ mi máa tẹ̀síwájú. Kákan sọ̀ ní sókí díẹ̀ ni. Professor Dọ́wọ́ Mọ́lá sọ pé wọ́n kí aká lè lọ. Mo wá ń béèrè question kan náà mo ní Prof who was the driver? Ikú náà ni ọmọ kan bá gbà sà àbí wọn bàbá wọ ká ilẹ̀ lọ ta ló dírẹ́fẹ̀ ta ni dírẹ́fà yẹn ẹ bá ní ṣe research ẹ̀ ẹ bá ní shout hallelujah náà ẹ jọ ọ̀pọ̀ àtàwà níbí ẹ jẹ́ ká mọ̀ wípé ènìyàn ni wá tá a bá ẹnikẹ́ni tó ń gbéra gájọ Ọlọ́run lọ tá a bá ẹnikẹ́ni tó fọkàn ẹ̀ fún Ọlọ́run tá a bá ẹnikẹ́ni ń bí tó rògbò jẹ́ kankan tó rògbò jẹ́ kan pé ìwọ ni mẹ́sàn-án wọ ni mẹ́wàá ládùúgbò wọn náà máa ń pàtẹ́wọ́ fún níbi iṣẹ́ tó bá dé ibi iṣẹ́ ó dùn tó bá dé church àlùfóò ní gbádùn onígbà tó bá wọ church kí inú pásítọ̀ tó dùn erùpẹ̀ sáà ni ìwọ ṣe padà di erùpẹ̀ ẹjọ́ máa múra sílẹ̀ for this very important day ọjọ́ yẹn bọ̀ pẹ̀lẹ́ tó lè escape ẹ̀ ṣe nínú ìwé ti Róòmù ẹ̀mọ́ka orí ìkànnì ẹsẹ̀ kejìlá ó nípasẹ̀ nìkan
ikú ṣe kí ni náà ṣé wàá rí tó bá pẹ́ bẹ̀ yẹn ló mọ ni ìbá dára ó ní nípasẹ̀ yẹn ikú sì kọjá sórí gbogbo ènìyàn ṣé pé téèyàn bá tí ìbá ṣe gbólóhùn yẹn ẹ mọ̀ ẹ wo bí tó bá jẹ́ pé èèyàn máa fojú rí ikú pé kú mọ̀ ló ń gbé tó bá wo ikú tó gbé kú mọ̀ bọ̀ sóò ní iye orí ẹ àbí a máa yẹ rí ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ it has been passed on all mankind whether we like or not bàbá kan síwájú ni àwọn yòókù tẹ̀lé wọn nítorí náà gbogbo àwọn ọlọ́run ẹ jẹ́ ká mọ̀ pé erùpẹ̀ ní àwa sójú ìpadà di erùpẹ̀ ẹ jẹ́ ká mọ̀ gbólóhùn yẹn tó bá wá rí bẹ́ẹ̀ kí wá ní ọ̀nà àbáyọ what is the solution to death kí ní ọ̀nà àbáyọ ṣé ká lọ dá aṣọ tá a bá aṣọ kíjì pátá máa gbà borí ni tí kò ní fi rí mu wà mú ẹ gbọ́ ṣé ká lọ kó sínú àgbo ni tí kò fi rí wa mú ok ṣé ká máa jẹ sandin lójoojúmọ́ ni ká máa ro pọ́s tí pé ikú ò ní dé is that the solution no ẹ jọ jẹ́ ká lọ sínú Jòhánù to see the solution for death I will read from book of St. John chapter 5 I will read verse 24 very verily I say unto you he that heareth my words and believeth on him that sent me hath everlasting life and shall not come into condemnation but is passed from death unto life. lóòótọ́ mi wí fún yín ẹnikẹ́ni tó bá gbọ́rọ̀ mi tó sì bẹni tó rán mi gbọ́ ó ní ìyè tí kò ní pẹ̀kun ẹ má kí bẹ́yàn ìyè tí ó ṣe kí ni tí ò ní pẹ̀kun ṣé ẹ pé mo tó wà láyé èwo ni yìí tán bẹ̀ èwo ni ò ń tán ọlá ayé máa ń tàn iye ayé máa ń tàn kùfẹ̀kùfẹ̀ ayé máa ń tàn àwọn tó ṣe òsánà fẹ́ lónìí olóògbé kan ṣe ẹ̀kan mọ́ àgbélébùú òun kì yóò wá sí ìdájọ́ ṣùgbọ́n ẹ wá ẹ fetílẹ̀ fún gbólóyìn very important ṣùgbọ́n ó ti ré ikú kọjá bọ́ sí iye that is it kì í ṣe pé bí ìsọ̀bẹ́ kì yóò kú no that's not the Bible language kò sọ pé kì yóò kú no ẹ lè rí bí kankan bẹ́ẹ̀ ti pé ìsọ̀bẹ́ ní kò ní yóò kú no ṣùgbọ́n there is a certain provisions that God has made through the Lord Jesus Christ. And that provision is you will pass from death unto life. Ó rí ikú kọjá ẹ̀kọ́kọ́rọ́ yẹn ó ṣe kí ni ó rí kọjá. Yẹn ni pé bí àwa bá tilẹ̀ fàáyè yìí sílẹ̀ a ó lọ sí iye tí kò ní pẹ̀kun ìwọ tó gbà bẹ́ẹ̀ náwó sí òkò kí alẹ́ ní àkànṣe ọlọ́run yá. Nítorí náà mo rọ mo wá bẹ̀lẹ́ àtàdá wọn bàbá this very important place I have a message for you. We thank God for your lives. We thank God for your living. We thank God for the places of your work. We thank God for taking proper care of our father when he was alive. But I want to share a message with you. Baba had gone home. Either you like or not, Baba is no more. But there is somebody that is every time present. There is somebody that will not die. There is somebody that is very important, and that is God. Please, we want you to move closer to God this time around. We have been listening to testimonies from others about your father. This is very important. Move closer to God because death can come at any time. Ẹjọ ṣáàrọ̀ ọmọdé tó kú rí rẹpẹtẹ ṣẹ́rí àwọn kankan wà ẹ wo bí mo fẹ́ dákẹ́ ó gbà tó bá dán ló tó máa yé wa tá a bá dán ló tó máa yé wa a ò lè mọ̀ tó ní ayé yìí tí ọmọ kékeré yá ká kọjá lọ tí bàbá ṣíṣe kí ni tá a sì wà láyé tá a wà láàyè we can't understand it. That is life. That is life. ṣe rí ọ̀nà àbáyọ fún ayé tá a wà ẹjọ́ sá ẹ kó wájú mi ojú lọ́rọ̀ wà programa ẹ kó wájú mi ojú lọ́rọ̀ wà ṣe rí ọ̀nà àbáyọ fún ayé tá a wà nùkẹ́ ìkó bá Jésù wa tó gbàlà ẹ ẹjọ́ ẹ má lòkù ẹ má gbẹ́kẹ̀lé okó mìíràn ẹ má gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ ayé ẹ má gbẹ́kẹ̀lé ipò ayé ó máa ń bọ́ lọ́wọ́ ènìyàn ẹnìkan wá bá mi ní church ní bílẹ̀ ní jọ́nà táì ọmọ wa sọ ṣètò kankan oríṣìíríṣìí ti gbà sí ẹ lọ́wọ́ àbí tí kò tán ṣùgbọ́n oh Lord ẹnìkan àtọ́ lè gbà lọ́wọ́ èèyàn who is that person mọ́mí wa tálẹ́ ni yẹn Jésù nobody can take away Jesus from you ẹgbẹ́ àti Jésù gan tó ń sọ̀rọ̀ commendation àwọn ọ̀rọ̀ṣẹ́bìnrin tẹ̀gbọ́n tàbí nínú bíbélì
ó ní Maria sì ti yan ìpẹ̀rẹ̀ táwọn lè ṣe kí ni táwọn lè gbà lọ́wọ́ ẹ̀. ìgbà ẹlẹ́ni kejì ló ń dáná kíṣìn ló ń fẹ́ iná ló ń fẹ́ àdùn ló ń kó igi ló ń ra àmàlà ló ń rọ ẹ̀bà ló ń tó gbogbo ẹ̀. kò mọ̀ gbọ́rọ̀ commendation lẹ́nu Jésù àgbọ̀gbọ́ ìjẹ́ ìpínlẹ̀ olóòkú jẹ́ kẹ́lẹ́ mìíràn sí Jésù kọ́ lọ́ máa tẹ ẹ̀bà kọ́ lọ́ máa ra àmàlà kò jẹ́ kẹ́lẹ́ máa wá sí Sunday school ilé olókùn ni gbogbo jẹ́ mẹ́jọ ilé olókùn ni ilé olókùn ni ilé aláṣẹ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni àkókò sì ń lọ ó sì ń darúgbó lọ ó sì ń darúgbó lọ sí ilé olókùn ó ń darúgbó lọ sí ilé aláṣẹ kì í lọ church àríyá òun lọ bá yàlágbájá tó ń bá lọ gbogbo ẹ̀ sí ń lọ lórúkọ ayé wò ní parẹ́ sàmì ayé wò ní parẹ́ jọ ọjọ́ súnmọ́ Jésù Kristi kasi gbani la tolu balawa ẹmu ló kúndùrú kọ Kristu la yóò ràn yín lọ́wọ́ be more dedicated. I want you to be more dedicated to the Lord Jesus. Move closer to the Lord Jesus. Love Jesus more than before. Serve Jesus more than before. Worship Jesus more than before. Do everything for Jesus more than before, and it shall be well with you. God bless you. Kó dà fi kù sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí á dìde kí wọ́n fún àdúrà. Má jẹ́ ń dà báyé ṣe dà. Má jẹ́ jìyà táyé ń jẹ. Ẹni bá ti dà báyé ṣe dà. Ó ní láti jìyà táyé ń jẹ. Kọ́lẹ́ẹ̀kan dà táyé ṣe dà. Má jẹ́ jìyà táyé ń jẹ. Ẹni bá ti dà báyé ṣe dà. Ó ní láti jìyà táyé ń jẹ. Bàbá ní orúkọ Jésù Kristi. Àgbẹ̀yìngà fún ọ̀rọ̀ tẹ́ ẹ rán sí wa. Bàbá ò lè gbọ́, àwa ilẹ̀ yìí náà la lè gbọ́. Ká lè lọ ṣàtúnṣe ọ̀nà. Ó dára ká lọ síbi ọ̀fọ̀ ju àti lọ síbi ayọ̀ lọ. Nítorí pé àwa náà wò pé ní ọjọ́ kan a ó ṣì wà lọ́wọ́. Ọlọ́run máa ti gbọ́ ọ̀rọ̀ náà, ó sì ti wọ náà kan wa. Agbára àtúnṣe tó wọ náà ayé wa. Agbára àtúnṣe tòótọ́ tí ìṣe àfẹnujẹ́ lórúkọ Jésù olùwàjọ wọ náà kan wa. Agbára táwọn máa bọ̀ olùwàjọ wọ náà kan wa. Àwọn onígbàgbọ́ àní láti bẹ̀rù Ọlọ́run ló Jésù yé títí ayé ẹrù ikú kò bá yín mọ́. Jésù yé nítorí náà ìsà òkun kò ní bá mọ́. Ọlọ́run èyí náà ní ìrètí wa, èyí ní ìrètí wa, ibo la kù sí Olúwa farahàn wa. Ibi tí a kù sí Olúwa farahàn wa. Olúwa ràn wá lọ́wọ́. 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 Olúwa gbọ́ àdúrà. Má jà gbà àgbọ̀dánù. Ní ìkẹyìn jọ dá wa láre. Má jọ dá wa lẹ́bi. Orúkọ Jésù Kristi Olúwa wa. Àmì ní orúkọ Jésù. Ẹ jẹ́ á jókòó. Nípa yìí àwọn ọmọ olókùn yóò máa bọ̀ níwájú fún àdúrà. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ wájú fún àdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run alágbára, Ọlọ́run tó ń gbogbo yé nígbà tó ń kó ohun òye àwa ènìyàn. Ìwọ Ọlọ́run mọ tó ń ṣe ó sì ṣe tó wọ̀ gbogbo tó sì ṣe mímọ́ nì. Adúpẹ́ fún àkókò yìí Ọlọ́run gba ọpẹ́ wa. Gbogbo àwọn ọmọ nìyí àti màmá Olúwa súre fún wa. Olúwa gbàdúrà fún wa. Lórí màmá ẹ ò ní dààmú. Lórí màmá ẹ ò ní ní wàhálà. Gbogbo ẹ̀yin ọmọ wọ̀nyí dọ́ àfihàn ilé Olúwa lọ́wọ́. Ìtọ́jọ́kùnrin àtìyàwó àtàwọn ọmọ ìtọ́jọ́bìnrin àtọkọ àtàwọn ọmọ ní orúkọ Jésù agbára ìmúdódó pẹ̀lú ìrìn àjò ìgbàgbọ́ Olúwa gbé wọ̀ yìí. Lórí ẹnikẹ́ni màmá ò ní dààmú. Lórí ìtọ́jọ́kùnrin màmá ò ní ní wàhálà. Lórí ìtọ́jọ́bìnrin kò ní ní dàwà. Ọlọ́run tọ́jú yín. Ọlọ́run kó wà pẹ̀lú yín. Kọ́kàn yín kó balẹ̀. Níbikíbi tẹ́ ẹ bá wà ìbẹ̀rù Ọlọ́run kó gbé sọ́kàn yín. Níbikíbi tẹ́ ẹ bá wà ìfẹ́ Ọlọ́run kó jọba lọ́kàn yín. Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Ọlọ́run ní jẹ́kẹ́ tí wọ́n bẹ̀ ṣe. Níbikíbi tẹ́ bá wà ìfẹ́ ìjọba ọ̀run rere kó máa gbélé lọ́kàn yín. Ẹ ò ní tí wọ́n bẹ̀ ṣe. Ẹ ò ní mú Ọlọ́run bínú. Ọkàn yín á balẹ̀. Níbi ọ̀nà àti mú yín èṣù ní ráyè ń bọ̀. Kógun ò ní borí yín. Ọkàn yín á balẹ̀. Ẹ máa rí ná, ẹ máa rí lò, ẹ máa rí àpòtù ọwọ́, ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀, ẹ ò ní gbóná òdì, ẹ ò ní tútù òdì, àìsàn ò ní ṣe yín, wàhálà ò ní wí ọtí yín. Lórí ẹnikẹ́ni láàrin wa, lórí láàrin ẹ̀yin ọmọ wọ̀nyí, wàhálà ò ní ṣẹlẹ̀. Mo wá gbàdúrà àárín ẹ̀yin ọmọ wọ̀nyí, Sátánì ò ní ráyè wọ́ bẹ̀.
àárín yín ò ní dàrú ìfẹ́ tòótọ́ á jọba láàrin yín àlàáfíà wa jẹ́ ti yín lórí mọ̀mọ́ olúwa àlàáfíà á jọba àlàáfíà á jọba àlàáfíà á jọba ọkàn mọ̀mọ́ á balẹ̀ ìlera pípa jẹ́ ti mọ̀mọ́ mọ̀mọ́ ò ní gbóná òdì mọ̀mọ́ ò ní tutù òdì lórí mọ̀mọ́ ẹnikẹ́ni yẹn ò ní rí wàhálà àlàáfíà kó máa jọba ní bàbá ilé bàbá Adédọ̀tun Adélù àlàáfíà kó jọba iná ìhìnrere iná ìgbàgbọ́ kò ní kú mbẹ̀ ọkàn yẹn á balẹ̀ ẹ máa lọ láyọ̀ ẹ máa bọ̀ láyọ̀ ẹ máa sùn láyọ̀ ẹ máa jí láyọ̀ ohun gbogbo á máa lọ déédéé ní rere fún ohun gbogbo á máa lọ déédéé ohun tí a máa ṣe tẹ́ fún máa bí Ọlọ́run nínú ẹ ò ní ṣe ẹ̀mí ìkíyèsára lórí àjò bàbá Ọlọ́run kó gbé wọ̀nyí Ọlọ́run gbọ́ àdúrà ògo ní forúkọ yín ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jọ̀ọ́ ká tó gbọ́ ìfilọ̀ láti ẹnu ìkan lára àwọn ọmọ ológun please. Hello sir. Nípa ṣe máa wá ṣàlàyé bá ṣe máa ń Praise the Lord. Praise the Lord. Ní ọ̀la tí ó jẹ́ ọjọ́ Friday la máa gbé bàbá láti anatomy department wá sílé fún pé àwọn ará àdúgbò kan wá rí wọn kán wá wo wọn for the last time then láti bẹ̀ a wá máa gbé wọn lọ sí Ẹ̀fọ̀n Alààyè aago 8 la máa lọ sí anatomy ní OAU a dẹ̀ máa padà a máa wà ń bí títí di bí aago 11 ká tó lọ láti fáwọn èèyàn ní opportunity láti wá máa wò wọ́n kán lè fún wọn ní last respect so from there a máa lọ sí Ẹ̀fọ̀n Alààyè wọ́n máa ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn ní ọjọ́ Saturday láàárọ̀ wọ́n máa tẹ̀ wọ́n sí afẹ́fẹ́ rere àbí lamasi sorry pardon my lamasi wọn yẹ láti bẹ̀rẹ̀ àwọn máa lọ fún entertainment báwo la ṣe máa sọ sorry. Amen. Ẹ ṣe ohun tó ń sọ náà ó ti mo kàn fẹ́ jẹ́ kẹ́ gbọ́ lẹ́nu wọn náà ni láàárọ̀ ọ̀la títí aago 11 sí 12 wọn ti wà níbí ní ìgbà tó bá ṣe tí wọ́n bá ti wò wọ́n tán bóyá àwọn àtàbá fẹ́ rí wọn wọ́n bá ti wò wọ́n tán wọ́n á gbé wọn lọ sí Ẹ̀fọ̀n Alààyè so ní ọjọ́ Saturday láago 8 náàárọ̀ náà ni wọ́n máa lọ sin ìkú la máa lọ sin òkú wọn ní Ẹ̀fọ̀n Alààyè láti máa lọ ṣe ní ìjọ CAC Òkè Ìṣẹ́gun zona headquarter ní Ẹ̀fọ̀n Alààyè níbẹ̀ láti ṣe ìjáde òkú fún wọn ní ọjọ́ sátidé ní kété tá a bá ti parí nínú church tán a wá lọ sí Anglican Church fíìdì wọn la máa lò ní Ẹ̀fọ̀n Alààyè níbẹ̀ all okay wọ́n ní all ní Anglican Church am I right so ibẹ̀ la ó lò fún ìwẹ̀ jẹ́ wẹ̀mú lórúkọ Jésù ọmọ rẹ̀ yóò gbẹ̀yìn wá tá a bá ti parí ètò ìsìn àṣálẹ́ onígbàgbọ́ ẹ jọ̀ọ́ ìwé tó wà lọ́wọ́ wa ẹ jọ̀ọ́ kì í ṣó tá a lè mú lọ́lé ní kété tá a bá ti parí àwọn máa mú padà ìwọ náà lè ṣe ọ̀ṣà fún wa kó máa tètè dá bàbá wa dágbára má jẹ́ òun wà lọ́wọ́ rẹ o má mú lọ́lé o ìṣó tó ń mú lọ́lé rárá lórúkọ Jésù a ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. orin tá a máa parí wà nínú ẹ̀ hallelujah wọ́n ní ká sọ fún àwọn akọrin Ṣẹ́gun Bọ̀rẹ̀ bí aago 4:00 lọ́la kí gbogbo wa ká pàdé ní church ní aago 4:00 lọ́la nírọ̀lẹ́ Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ẹ jẹ́ ká mú ìwé ìléwọ́ wa ẹ jẹ́ ká sì sí ojú ìwé 22 page 18 orin 22 nínú ìwé orin ti ju Apostolic Christi orin 22 page ó wà ní page 18 nínú ìwé ìléwọ́ tó wà lọ́wọ́ wa nígbà tí a máa mú orin ẹ̀sùn àṣálẹ́ onígbàgbọ́ yìí wá sí dání orin yẹn wà nínú ìwé tó wà lọ́wọ́ wa tí a bá ti kọrin náà tán ẹja máa dáwọ́ yẹn padà wọ́n bá mi gbé alẹ́ bẹ̀rẹ̀ lẹ́tàn òkùnkùn sú Olúwa bá mi gbé bí olùrànlọ́wọ́ mìíràn bá yẹ ìrànlọ́wọ́ aláìní wọ́n bá mi gbé ní dìde dúró. Oh
parí ètò sí yìí ẹjẹ́ á dá padà a ò ní kúkú òjijì o. ẹ jẹ́ kí adìlú ká gbàdúrà ní orúkọ Jésù adúpẹ́ fún ìsìn tí a ṣe yìí Olúwa gba ọpẹ́ wa bí a ti lọ Olúwa kó máa bá wa lọ gbogbo ètò tó kù ní àárọ̀ ọ̀la àti dọ̀túnla lórúkọ Olódùmarè kúrò kó gba àkóso a ò ní rí ìdíwọ́ yóò yọ sí ire ògo forúkọ rẹ orúkọ ńlá Jésù Kristi Olúwa wa jẹ́ kó lọ fẹ́ Jésù tó lọ́wọ́ wa ìfẹ́ tí bàbá dàgbọ́tọ̀ yìí mọ́ kó máa bá wa gbé lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. hallelujah ńlá mẹ́ta ó yá hallelujah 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 olúwa lógo thank you God bless you.